Hello, yawo mi. Dakun to yo Olorun pe mi pada. Hein? Ki n pe o pada. Oni le fowo ri phone ti e pe yo mo wa ki yan mo pe kini. Hello. Koko ki are ko rire na. So ran ti iPhone 8 to lo fe ra. O ti ba ran iPhone 8. Mo so rire o, ele da mi mo dupe o. To ran ti ore mi ti nu omo Igbo tin ta phone n keja. To won lo mu phone iPhone 8 wa. 120,000 lo si lo mo ta fun mi ma ni a. iPhone 8 lo wo po ku bi ba ile event mo ni fe. Ko buru ju. O si oko mi yo so rire. Akara gusi temi nikan. Ori re o kan ki amo ko wa ni basili. E gbe nu ra da lo. Un ranu. To ba ri pe ora kan fun na ni o mo kiyan ni o mo kiyan. Ijo lo ti ki mi kan. Mo sa ti ni o mu wa. Bo se fun mi ni cover re mu. Ba to sa fun ni cover re mo wa ni pe ki ara bo ra cover na. 1,000 mo bo ra cover pe to lo ma ti basili re. O kan ma ra iPhone 8 mo fun ara ni. Sori lati gbati mo si ri ogo re to se pin pin to man owo. Mo ti mo pe asi ere edani o. Awon bi to fun ara re la nkara gusi. O wu lo fun joba sort fun local government. Dakun ti won de wele mo pampas re nkekere ni. Hey, owa ba mi ra case phone ori re buru ni. Eri ti e ga buru so boy re buru ma de won gba bude shop. Anfani wo re se fun mi ri. To ni mo ba iPhone 8. Elete dudu bi kokorin nawo. Olorun ko enu re.